Ọ̀rẹ́ mi, báwo ni? Mm-mm. Má sọ fún mi pé dáadáa ni o. Èmi rẹ mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ ló rí. Kò sì máa wá wò ó. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. A lè sí pẹ̀lú òkú ẹ̀. Fún gbogbo àwọn ìjà kẹ́lẹ́kẹ́lẹ́ tó ń jà. Fún gbogbo àwọn ẹrù abẹ́lẹ̀ tí ò hàn sí gbangba tó ń bá fínra. Ojú Elédùà tó gbogbo ẹ̀. Kì í kúkú ṣe pé ó dá ọ dáa. Kì í sì ṣe pé bóyá ó ti gbàgbé rẹ. Òpin bọ̀ wá dé bá gbogbo ẹ̀. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní ẹni tí ìgbà bá ń gbá kó rọ́jú. Bó pẹ́ bóyá ìgbà ń bọ̀ wá gba olúwa rẹ̀. Àkókò àtijàre ìṣẹ́ ń bọ̀ lọ́nà. Má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì kó dé bá ọkàn rẹ. Má dáwọ́ iṣẹ́ dúró. Àdúrà mi s'Elédùà ni pé bó o ti ń wá nǹkan tó jẹ lọ, o ò ní pàdé nǹkan tí ó jẹ ọ́. Ó yá rẹ́rìn-ín.